Ni orúkọ Jésù bá má ṣe gbẹ ọpẹ àti yin wa. May I say Christ our thanks and praise in Jesus name. Baba. Father. Ohun ta fẹ o na la bere. What we want is what we have requested for. A sì mọ̀ pé ẹ lè ṣe la ṣe béèrè rẹ̀. No, you can do that's why we have requested for it. A mọ̀ pé lọ́dọ̀ yín nìkan oṣù lèèyàn sì ti lè béèrè kó sì rí gbà. Only with you someone can ask and receive the request. Ìdí nìyí tá a fi tọ́ igi tàbí ọ̀pẹ tàbí ògbólùtù kankan lọ. Therefore, you never go to any tree or any modern. Ǹjẹ́ nítorí èyí. Therefore. Bàbá lówùrọ̀ yìí. Lord, this morning. Agbára àjíǹdejó ṣe ìyanu láyé wa. Let the power of resurrection wrought wonders in our life. Agbára tó mẹ́yin Kristo Olúwa gòkèrè ọ̀run láì lo àkàbà. Power that makes you to ascend to heaven without using ladder. Ní orúkọ Jésù jẹ́ ó ṣe ìyanu lánàá ayé wa. Let it perform great wonders in our lives in Jesus name. Lónìí yìí gangan la fẹ́ kó ṣẹlẹ̀. This very day wants to happen. A fẹ́ kó pèsè wa sílẹ̀ fún ìpadàbọ̀ yín lẹ́ẹ̀kejì. I want you to prepare up for your second coming. Ní orúkọ Jésù àbájẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lord, let it be so in Jesus' name. Agbára àjíǹde. Power of resurrection. A fẹ́ kó mú àwọn ìṣòro tó lè mú ni bojú ẹ̀yìn, a fẹ́ kó mú kúrò nínú ayé olúkúlùkù. Want to take away problem that may want to pass life from everyone's life. Ní orúkọ Jésù, ó bá jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lord, let it be so in Jesus' name. Agbára àjíǹde. Power of resurrection. A fẹ́ kó mú ìtura bá olúkúlùkù. We want to bring comfort to everyone. Kó mú ayọ̀ bá olúkúlùkù. To bring joy to everyone. Kó mú ìbùkún bá olúkúlùkù. Bring blessing to everyone. Ní orúkọ Jésù, àbájẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lord, let it be so in Jesus' name. Gbogbo ìrètí sàtánì. All expectations of the devil. A fẹ́ kó di asán lórí olúkúlùkù. We want them to become sure of every one of us. Ní orúkọ Jésù, àbájẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lord, let it be so in Jesus' name. Láti pàṣẹ ọ̀rọ̀ ta ó gbọ́ lówùrọ̀ yìí. Through the message this morning. A fẹ́ kí agbára àjíǹde, a fẹ́ kó tún ọkàn wa ṣe. We want the passion to repair our heart. Láti pàṣẹ ọ̀rọ̀ náà. Through the message. A fẹ́ kí olúkúlùkù ènìyàn kó di tuntun. We want everyone to become new. Ní orúkọ Jésù, àbájẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lord, let it be so in Jesus name. Gbogbo ẹ̀mí àìmọ̀ tó bá máa sílẹ̀ dé àkókò yìí. All of us are prepared for this hour. Ní orúkọ Jésù, kán wọ́n wọ ìdè lọ. We should be bound in Jesus' name. Ìdè ayérayé tẹ́nikẹ́ni ò lè tú, tẹ́mi kankan ò lè tú, lórúkọ Jésù bá dà wọ́n sọ sínú rẹ̀. Prepare that body that no spirit or anyone can lose love, put them in it in Jesus' name. Ẹ̀mí mọ́ láti ọ̀dọ̀ rẹ wá. Holy Spirit from you. Ní orúkọ Jésù, àbájẹ́ kó gba àkóso ohun gbogbo. Lord, let it take preeminent control in Jesus' name. A dúpẹ́ tó dáhùn pé dídáhùn àdúrà náà. Thank you because you have answered the prayer. Ní orúkọ Jésù lágbàdúrà. For in Jesus' name we are praying. Amen. Amen. Bí o ti ń jókòó. As you sit. Mo fẹ́ kó o gbé Bíbélì rẹ. Want to pick your Bible. Lónìí. Today. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kẹta tí ń bá bọ̀ ní ọ̀sẹ̀ tá a lò tán yìí. We continue in the lecture we have been with you since last week. Bí o ṣe lè gbé ìgbé ayé ìwà mímọ́. How you can live holy life. Pẹ̀lú ìrọ̀rùn. With ease. Bó ṣe lè gbé ìgbé ayé ìwà mímọ́ pẹ̀lú ìrọ̀rùn. How you can live holy life with ease. Ọ̀pọ̀ ènìyàn lérò pé gbígbé ìgbé ayé ìwà mímọ́ ó nira lọ́pọ̀lọpọ̀. Many thought living holy life is very hard. Wọ́n lérò pé ó ṣòro lọ́pọ̀lọpọ̀. You think it's very difficult. Ṣùgbọ́n mo dúró láti sọ fún ẹ pé kò ṣòro rárá. I stand here to tell you that this is not hard. Àwọn nǹkan kan ló lò láti kíyèsí. You only need to observe certain things. Tó bá dẹ̀ ti kíyèsí. While you observe them. Ebi tó ti yẹ kó o ṣe àtúnṣe. Area you should make correction. Tó ṣe àtúnṣe rẹ̀. Do the correction. Àti gbé ìgbé ayé ìwà mímọ́ yóò rọrùn. Fún ọlọ́pọ̀lọpọ̀. To live holy life will be so easy for you. In fact, normal life tó yẹ kí ojúlówó ọmọ Ọlọ́run ó gbé òun ló máa gbé. The normal life that a generation of God should live, that will be the kind you'll be living. A sì máa mú onírúurú ìbùkún àti èrè ńlá láti ọ̀dọ̀ Ọlọ́run á máa mú wọnú ayé rẹ. This will bring a lot of blessing and reward from God into your life. Àwọn èèyàn lè wòye pé ohun kan ṣòro láti ṣe. My thought that something is hard to do. Ṣùgbọ́n níbi tí ẹ̀mí Ọlọ́run bá gbé wà. Where there is the spirit of God. Kò sí nǹkan kan tó ṣòro láti ṣe. There's nothing hard to do. Nígbà tẹ́mi mọ́ bá wà pẹ̀lú ènìyàn. Once you receive someone. Kò sí agbára mìíràn èyí tó lè ṣiṣẹ́ láláì jẹ́ wípé a bá lé ẹ̀mí mọ́ jáde. No other power can work unless Holy Spirit is chased out.
Nítorí ẹ̀mí Ọlọ́run tá à ń sọ nípa rẹ̀ yìí, ó ní gbogbo agbára ní kàwọ́, nítorí pé ó jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run ló sì dá ayé àti ọ̀run. So kò sí ẹ̀mí kan tí ó dìde láti ibì kan. Èyí tí ó wá sọ pé òun ní agbára ju ẹ̀mí Ọlọ́run lọ. Rárá, àyàfi tí wọ́n bá gba irú ẹ̀mí bẹ́ẹ̀ láyè. But tó o bá gbà á láyè, kò sọ̀nà tó lè gbà fi ní agbára lórí rẹ̀. Such spirit can power over you. Rara ati rara ni. No, and this is impossible. Bó ṣe lè gbé ìgbé ayé ìwà mímọ́, how to live holy life, pẹ̀lú ìrọ̀rùn, with ease, láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, within last week, mo tọ́ka sí ohun méje, I refer to 17, èyí tó nílò láti mọ̀, tó sì láti ṣe, that you should know and you must practice, tó láti máa kíyèsí, you must be observing them, mo tún tọ́ka sí méjèèje fún àǹfààní ìwọ tó sì ń bẹ̀, I will run through the 7 for the benefit of you that you are not there. Torí a ṣèrá àwọn mìíràn tó ṣe pé Sunday nìkan ni wíwá sílé Ọlọ́run wọn, many they only come to church on Sunday. Tó kádúrà ò gbóná tó láàrin ọ̀sẹ̀ ìrọ̀rùn àráyé wa. The fervency of prayer in the way they are not privileged to come. Tó bá ti ríru wọn kó túmọ̀ pé ìṣòro kan dé bá wọn. If you see people like this, know that they have a cogent problem. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And that should not be the case. Ẹni tó ń wá Ọlọ́run lákòókò ìṣòro. He that seek for God only at the time of problem. Ó ṣe é ṣe kó má rí bọ̀rọ̀. He may not find God easily. Yes, Ọlọ́run lè má farahàn fún. God may not manifest himself to that person. Torí gbàtara tú ọ, ò náà ní Ọlọ́run yẹn. When you are comfortable, you don't even cherish that God. Ó já kè sára tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀. Be careful if you are such category of person. Ọjà tí ò tó 10,000 lẹ́lòmíì, ó jókò tì. Good as not to 10,000, that is what many will sit down with. Ní gbogbo ọ̀sẹ̀. Throughout the week. Ẹ lọ wo wọn ní gáràjì Sango. See them at Sango Motopa. Wọ́n lè fọjà àrọ̀lẹ́ lẹ̀ láti ta. Wọ́n mo jẹ́ pé ìrọ̀lẹ́ yẹn làwọn ẹ̀ṣẹ̀ máa wá pàtẹ. It is evening, they will come and distribute their goods. Káwọn máa fi gbogbo ẹ̀ máa wá ṣọ́ọ̀ṣì. Máa fi gbogbo ẹ̀ wá ṣọ́ọ̀ṣì. I'm coming to church all the time, all the time. Tí ìṣòro bá tiẹ̀ dé, sọ́jà rẹ ni ó gbà ọ́ lẹ̀. The problem ensue with your market are deliver you. Ọjà ẹlòmíì ò pé 10,000 naira sẹ́yìn. Sunday, whole market is selling is not to 10,000 naira. Kátẹ̀wá sọ pé 100,000 lọ́jà rẹ̀. Then you say the worth of your market is 100,000 naira. Ẹ̀mí rẹ̀ ń kọ́. What about your life? Ṣé ẹ̀mí rẹ̀ ò tó 100,000 naira? See me, your life is not 100,000 naira. Ọjà yẹn ló ṣe pàtàkì jù. That market is more important. Ta ló fẹ́ bọ́ mi tí mi ò bá tajà? Who will finish if I don't send these goods? Ó ń fi hàn wípé o kì í ṣo onígbàgbọ́ ni. You are not a Christian. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe fún ọ. There's nothing God can do for you. Tó o bá ṣe èyí tó mọ̀ láti ṣe. You know you can do. Irú àwọn ìwà bí wọ̀nyẹn kì í múná Ọlọ́run dùn. Conduct like this cannot make God happy. Mo síbẹ̀síbẹ̀ títí tó òye yóò fi yé ọ. Till you shall have the understanding. Tó a fi dàbí àwọn tí òye ti yé. And you will not be like those that really understood. Torí àwọn kan wà kò sí nǹkan lábẹ́ ọ̀run tó lè dí wọn lọ́wọ́. There are some nothing that even can disturb them. Bọ́n ní ká wá chọ́ọ̀chì lẹ́ẹ̀mejì lójúmọ́ kan. Then you should come to church even twice in a day. Tó bá fi máa dọ̀rọ̀ pé kẹ́lómi o máa ra ìwà lẹ́lẹ́kejì. Àwọn nobi like this in our midst. Wọ́n pọ̀ díẹ̀. They are a bit. O ṣe join irú àwọn wọ̀nyí. Why can't you join those set of people? Torí Tógun bá wọ ìlú. Why there is a battle in the city? Àwọn wọ̀nyẹn ni Ọlọ́run yóò kọ́kọ́ ṣàpamọ́. Those one God will first protect them. Kán tiẹ̀ tó mọ̀ pé wàhálà wà. Before they ever know to the struggle, God will arrange for their security. Àwọn tó kù tí ò ráyè fún Ọlọ́run. Know that they have time for God. Àwọn aláṣẹ bẹ̀rẹ̀ sí ní sakiri tá máa kígbe tá máa pe Ọlọ́run. Ẹ Olúwa jọ níbo lójú rẹ wà? Ṣàánú àwọn má jẹ́ káwọn ó parun, má jẹ́ káwọn ó ṣègbè, wàá rẹ̀ ṣọ̀rọ̀ máa kígbe ńgbà yìí. Then you will not be crying at them. Má jẹ́ ó dìgbà yẹn. Don't ever wait till that time. Kò tó ronú pé wàdà. Before you repent. Ọjà rẹ ò tẹ́ mi rẹ. Your market is not as important as your life. Yes, kò tẹ́ mi rẹ. It's not as important as your life. Ohun méje tí mo tọ́ka sí. 7 things I've mentioned. Mo tún sáré ya tọ́ka sí. Quickly, I will run through them. Tó o bá lè kọ́ lẹ̀. You can write it down. Béèrè lọ́wọ́ àwọn tó wá déédéé tán ṣe kọ́. Ask those that came regularly and they practice. Tó o bá fẹ́ gbé ìgbé ayé ìwà mímọ́ lọ́nà tó rọrùn. I want to live holy life in an easy way. Má jáde láì níbi tó ń lọ. Don't go out without a mission of where you are going. Yes, má jáde láì níbi tó ń lọ. Don't go out without a mission of where you are going. Ọ̀pọ̀ èèyàn ló máa ń sọ pé jẹ́ kí n tiẹ̀ ṣeré jáde. Let me just roll out. Jẹ́ kí n tiẹ̀ ṣeré lọ. Let me just roll out. No. Sori ohun tó bá jáde láì níbi tó ń lọ. If you go out without a mission of where you are going. Ẹ̀mí Ọlọ́run lè má tẹ̀lé ọ lẹ́yìn. The spirit of God may not go with you. Torí òun ò kì í rìn ṣá. He don't just walk aimlessly. Kì í rìn ṣá. He didn't walk aimlessly. Okàn lòun jáde. You just say you are going out. Jẹ́ kí n gbàtẹ́gùn
sára lọ. Iwájú ilé rẹ ò tó gba tẹ́gùn. No, má ṣe bẹ́ẹ̀. No, don't do that. Ekeje. The second. Mọ irú àwọn ènìyàn tẹ́ ẹ jọ ń gbé pọ̀. No, the kind of people that you live together with. Kó o sì yan eléyìí tó ṣe é bá rìn. And should those that you can keep company with. Má ṣílẹ̀kùn ayé rẹ sílẹ̀ fún gbogbo èèyàn. Don't open the door of your life to everyone around you. Bákan náà, má sì ṣílẹ̀kùn ilé rẹ sílẹ̀ fún gbogbo èèyàn. Don't open the door of your house to everyone around you. Tó bá fẹ́ gbé ìgbé ayé wà mímọ́. Want to live holy life. Ẹlẹ́ṣẹ̀ máa ń fa àwọn èèyàn mọ́ra dáadáa. Sinner and trust people so much. Kán lè túbọ̀ ìjọ máa dẹ́ṣẹ̀ síwájú sí. So that they can join themselves and in committing sin. Ibi tó ti ń ṣílẹ̀kùn ilé rẹ sílẹ̀ fún onírúurú èèyàn. When you open the door, you have to diversify. Ibẹ̀ làwọn tó máa sún ọ sápara tó lè sún ọ dẹ́ṣẹ̀. Ibẹ̀ ni wọ́n ti máa wọlé pẹ̀lú rẹ nínú ilé tẹ̀ jọ ń gbé. That can trip me to sin or unnecessary jokes to come into your house in the same house where you are. Eléyìí ò túmọ̀ sí pé o láti kanra mọ́ gbogbo èèyàn. That doesn't mean you must be angry with everyone. Well, mi ò lè ṣe gbogbo àwọn àlàyé tí mo ti ṣe lórí rẹ̀ sẹ́yìn, mi ò lè ṣe gbogbo rẹ̀ nísìnyí torí àkókò wa. On them previously because of our time. Ẹ̀kẹta. And the third. Má ṣe gbé ara rẹ wọlẹ̀ bí ohun tí kò níye lórí. Do not underrate yourself as if you are not precious. Yes, má ju ara rẹ sílẹ̀ ṣá bí ohun tí ò níye lórí. Do not underrate yourself as if you are not important. Tó bá tilẹ̀ ronú irú wàhálà tí Jésù ṣe lórí rẹ. Think about the labor of Jesus over your life. Bí bẹ́ẹ̀ bá sì kọ́. Otherwise. Tó bá ronú bí Ọlọ́run ṣe ṣe làálà lórí rẹ ká tó bí ọ. If you look at the way God has labored over you before you were born. Kára rẹ sí ohun tó dára. Then see yourself as somebody important. Kára rẹ sí ohun iyebíye. See yourself as someone precious. Eléyìí ò fún wa láǹfààní láti. That doesn't mean we have to be proud. Ṣùgbọ́n ohun tá à ń sọ ni wípé. What we are saying is. Má ti torí ohun kan. Not because of something. Tàbí torí ènìyàn kan. Because of someone. Kó o ju ara rẹ sílẹ̀ ṣá. You now underrate yourself. Tàbí kí wọn kàn máa fà ọ́ káàkiri. Or they are now pushing you here and there. Fún àpẹẹrẹ. For instance. Nínú ilé tó ń gbé. The house where you live. Gbogbo yín náà lẹ́jọ́ ń bára yín sọ̀rọ̀ tẹ́jọ́ ń kíra tẹ́jọ́ ń ṣe. Ẹnìkan bá wá kanlẹ̀kùn yàrá rẹ̀. Someone now came to knock at your door. Ẹjọ́. Say please. Mo kàn ní kó òun sọ fún yín. He just say he should come and tell you. Ní oṣù kẹta síbi tá a wà yìí. 3 months to this time. Ọjọ́ báyìí báyìí ní oṣù báyìí báyìí. She said in a particular month. Òun fẹ́ lọ yí ẹ̀gbẹ́ màmá òun padà. He want to go and do the remembrance of her late mother. Ó di tọ́jọ́ mẹ́ta tó ti fẹ̀gbẹ́ lélẹ̀. For about 3 days she had been lying down. So àwọn fẹ́ pa ẹ̀gbẹ́ rẹ̀ dà. They want to now do turn the side. Aṣọ táwọn sì mú lélẹ̀. And this is the clothing they have set for the day. Lọ wá wò ó mọ̀ pé kì í ṣe ohun tó bójú mu. You know this is not appropriate. Ṣùgbọ́n. But. Wá wò pé kó má dàbá kan. So that it will not seem somehow. Well. Màá rà. I will buy it. Ṣùgbọ́n mi ò ní wọ̀. I will not wear it. Kí ló ra fún? Why do you buy it? Ìgbà wo lo ò ní wọ̀? When won't you wear it? Ọjọ́ tó bá wọ̀. The day you wear it. Ọjọ́ náà ló máa tún rántí pé aṣọ òkú lélẹ́yìí. The day you remember this is the attire for burial ceremony. Kí ló rà fún? Why have you bought it? Sori ibu nínú ìjọ yìí. Even in this church. Tẹ́tí sí mi dáadáa o. Listen attentively. Nínú ìjọ yìí. In this church. Bóyá èèyàn kan pàtàkì láàrin gbogbo aná ló ṣe pàtàkì. Everyone is important, possibly someone important. Ṣùgbọ́n alówó jura wa lọ. But we are richer than each other. Olówó kan wá ní nǹkan ṣe. Someone rich want to do something. Ó fẹ́ ṣègbéyàwó ọmọ. We want to do the wedding ceremony for the child. So ó wá mú aṣọ. He has to not take particular cloth. Aṣọ tó mú lélẹ́yìí. This is the cloth. Olúkúlùkù yín gbọ́dọ̀ bá wọn ra. Everyone must buy. Báyìí ni aṣọ yìí. This is the price for it. Ṣé n bá ní mi ò ní rà báyìí? If I say I will not buy now. Arábìnrin dẹ̀ lè bínú àbí arákùnrin dẹ̀ lè bínú. This sister or this brother might be angry. Màá rà ṣùgbọ́n mi ò ní ràn. I will buy it but I will not sew it. In fact, mo lè irú àwọn tó bá ń wo ìwà bẹ́ẹ̀ mo lè kà wọ́n sí aláìní làákàyè. People that be like that can say they adapt. Ó fẹ́ make gain lórí rẹ. You want to make gain over you? Nǹkan tó fẹ́ bó bá wọ̀ wọ̀ bó bá wọ̀ má wọ̀. Whether you wear it or not, that's your problem. Bó jẹ́ 500 ló bá gain lórí ẹnì kọ̀ọ̀kan bó jẹ́ 1,000. 500 or 1,000 on each. Òun náà ló máa fi ṣe oúnjẹ tí àwọn èèyàn máa jẹ. That will be used for feeding that our people will eat when they will come. Ká tiẹ̀ wá sọ pé òkè kò tiẹ̀ make gain lórí rẹ̀. Yes, if person ever make any gain. Ó fẹ́ kó wá yẹ̀hùn sí. You want to come and celebrate with him. Ó fẹ́ gbéraga láàrin ọ̀pọ̀ ènìyàn. You want to feel important among people. Káwọn ọ̀rẹ́ rẹ̀ ó rí pé èrò máa pọ̀ tó nífẹ̀ẹ́ ni yìí o. Many people love this person. Kó náà wà máa gan pa. I will now be working. So ìwọ náà jẹ́ kan lára àwọn tó support àwọn tó ń gan pa yìí, ó support ìgbéraga rẹ̀. You are one of those that support the pride in this man. So ẹ ti jọ dẹ́ṣẹ̀. You are both seen. Báwo lè yín ṣe máa wá dẹ̀ṣẹ̀ lórí nǹkan oní nǹkan tí ì tiẹ̀ ṣé wọ ló pinlẹ̀ tí ì ṣé wọ ló ń ṣe nǹkan. Why should you now commit sin over someone's matter? You are not the celebrant. Kò worth it. That never worth it. Tó bá sọ pé o lè torí èèyàn kan lọ́ọ̀run àpáàdì. You might say because one you can go to hell. Bẹ́ẹ̀ ló jọ lójú tèmi. That is the way I termed it.
tọlọrun ba fẹ kọ yan ko kọun sile wo cheri eni yi mo gbọdọ yẹ si bẹẹ lo se yẹ bẹẹ lo se yọ loju temi that is the way I have seen it ma gbe ara re wọlẹ tori ohunkohun no underestimate yourself because of anything tori ohunkohun because of anything ma kara re so nti o niye lori do not say as if you are no pressure o wa gbe yan kan soke you are not trying to eni ti o ni wo ijọba orun something that cannot make heaven en ton se fe enu ara re en ton tele ronu ara re eni ti o tele oro olorun and if you gba Olorun gbo denu denu God intently yen lo wa fe yesi o fe gbega o fe rally ran him rara no ma gbianju re don't try such ko se en to mo pe lasaru elegbo ni ye lori no one know that lasaru with Saul is so precious igba to Olorun to ku to na ku igba e la siri yen to se se han death of the rich man and his own dead that was saying the secret was revealed lasaru ba wonu le jeun lori tabili ri lasaru never enter in the house of the rich man to eat on the table before sugbe to ba gban le yen but the remnant that fell that butter that they have to pass olo man gentle is the one that he feed upon sugbe nigba ti opin de when the end come Lazaro elegbo Lazaro the man we saw o wa ri pe o niye lori ju Olorun he now realized that he was is more precious than the rich so o niye lori you are precious to ba ti ni Christi ninu re once you are Christ in you o niye lori lopolopo so precious so ma gbe ara re wole do not just underrate yourself titori ohunkohun because of anything ekerin the fourth ma fi ohun gbogbo si adura ni gba gbogbo put all things in prayer always ma je ki nkan kan ma je o da be ni pe yes eleyi sure eleyi certain a ko si nkan kan to le ye no sori nigba to ba ni ero be lokan re nitori e ko fi sadura satani lagbara lati baje inu re a wa baje okan re a pororo nigba to kan ba pororo iwo bi satani ti n le kiri ko ti n wona ati ba okan re je tele a strike a wole nigba yin o si ni mo to ma fi ohun gbogbo sadura nigba gbogbo put all things in prayers always ekarun and the fifth ma se kini kan saju olorun do not do anything ahead of God no ma se ohun kohun saju olorun don't place any priority before God gbogbo ise re pata all your conduct ma fi olorun se number 1 may God first bowo ba dowo re when you have money ko yo tolorun set aside that for God yes yo tolorun the one for God onko to ba ti ni onko yo yo le je whatsoever you may have pe ni tolorun let it be name that of God even nigba to ra moto re when you buy your car olorun lo lele yeah this is for God o kan fun mi lati ma lo ni he has only given me to be using it olorun ni it is for God even bo ra so papa we buy any clothing pe ni tolorun let it be for God bible so pe the bible says ohunkohun ta ba ti n se whatever thing we do ibaje loro whether in speech tabi ni ise or in act o ni ka se gbogbo re ni oruko ta ni do them in the name of who ka se gbogbo re ni oruko Jesus Olorun do everything in the name of Jesus the Lord ma fi ohunkohun ma fi saaju Olorun rara please anybody before God ko wa da be ni pe boya ogbon re lo se now it is as if your wisdom ko wa da be ni pe agbara re lo se by your power you have accomplished ma jo sele be no don't let that ever happen ma jo sele be don't let this happen to ba fe gbe igbe aye wa mimo ni mo nso o want to live holy life I'm saying ohun to le mu ko rorun what can make it easy ohun ni mo nso fun o what I'm showing you now e kefa and this gba pe ko si ohun kan ti eniyan ni agbara lati se lai si iranlowo Olorun there is nothing someone can do without the help from God yes gba pe ko si nkan kan ti eniyan le se lai si iranlowo Olorun without the help from God lagbaja yen o lagbara lati se le o ma se fun mi na irepo wa laarin mi pelu e gan ore timo timo ni wa intimate friend no eniyan lagbara lati yanju kini yi God wants the power to solve this matter o ma yanju re I will solve it ma gbe yanju be don't ma hu wa be think like that don't behave like that rara no gba pe ko si nkan kan te eniyan kan labe ohun le se there's nothing someone that ever can do lai se iranlowo Olorun without the help of God eyi ni tumo si pe that simply means
ohunkóhun tí yóò bá ṣẹlẹ̀ tàbí tó ṣẹlẹ̀ tó jẹ́ rere tí o go fún Ọlọ́run nínú rẹ̀, Ọlọ́run ló ṣe é. Kì í ṣọgbọ́n rẹ̀, kì í ṣòye rẹ̀, kì í ṣe ìmọ̀ rẹ̀, kì í ṣe torí pé o kàwé, kì í ṣe torí pé o kàwé rárá. Ọlọ́run ló ṣe é. Bọ́lọ́run ò bá gbà pé kí nǹkan ó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Bó ti wò kó o nílò nǹkan náà tó. Matter the way you may be in need of that thing. Èkeje. And the serving. Tó ṣe kókó jùlọ. That is the most important. Tó bá fẹ́ gbé ìgbé ayé ìwà mímọ́. Want to live holy life? Má ṣe jẹ́ káwọn ọmọ rẹ̀ ó bàjẹ́ lójú rẹ̀. Don't let your child ever be corrupt while you are still alive. Má jẹ́ káwọn ọmọ rẹ̀ ó bàjẹ́ lójú rẹ̀. Don't let your children be corrupt when you are still alive. Torí tọ́mọ bá ti bàjẹ́, when the child is corrupt, o lè gbé ìgbé ayé ìwà mímọ́. You cannot live holy life. Àbí tó bá fẹ́ tán ra rẹ̀. Unless you want to deceive yourself. O lè gbégbé ayé ìwà mímọ́. You cannot live holy life. Ogunlọ́gbọ̀ àwọn òbí. So many parents. Lásò ní fi àwọn ọmọ wa bó ìṣe ẹkú rí náà nìyí. Many love àṣírí and that should be the case. Ṣùgbọ́n sórí ìfẹ́kífẹ́ tó bá ti lè ní sí ọmọ. Whichever kind love you have for your child. Tí ò bá ti mú sísin Ọlọ́run lójú méjèèjì lọ́wọ́. And never should be serving God seriously. Ìfẹ́ yẹn ò genuine. Such love is not genuine. Àríkèrèké Sàtánì á farahàn nù rẹ̀. The devil will come up in it. Tọ́mọ rẹ fi máa wà wayward ní ìṣojú rẹ̀, o ní mọ̀. Your child will wayward while you are still alive, you will not even know. O ní mọ̀. You will not suspect that. So ṣọ́ra. Therefore be careful. Má jẹ́ káwọn ọmọ rẹ̀ ó bàjẹ́ lójú rẹ̀. Don't let your child be wayward when you are still alive. Ọkùnrin kan wà ní ara àwọn mẹ́mbà wa ní Fakọ branch. A man is one of our members at Fakọ branch. Ọmọ rẹ̀ obìnrin. The daughter of this man. Ó ra ṣòkòtò wálé wá fún. The man bought trousers for her. Kí ló dé tẹ́ ń ra ṣòkòtò fún ọmọ? Why are you buying trousers for your daughter? Mo ríran ẹgbẹ́ rẹ̀ nígboro. Ah, kò sí ọ̀la méjì in the street. Ìjẹsà ni. The man is from Ìjẹsà. Mo ríran ẹgbẹ́ rẹ̀ nígboro. Ah, kò sí ọ̀la méjì in the street. That is where they wear trousers. Bí wọ́n ṣe mí wọ́rì ni. That is where they wear trousers. Speaking Ìjẹsà dialect. Ó ra lipstick wálé wá fún. Ó ra paint ekanna wá fún. He bought lipstick and paint for the daughter. Kò pẹ́ láìpẹ́ láì jìnà. Not quite long after then. Ọmọdé gboyún wálé. The daughter was impregnated. Gboyún wálé. She was impregnated. Ẹni tó fún lóyún ìyẹn tó lóun ò gbà. The one responsible for that pregnancy said no, he was not the one. Bàbá yìí bá pàdé ẹni tó fún lóyún. And the man tó fọmọ rẹ̀ lóyún. That impregnated the daughter. Nítòsí ilé ọ̀dọ̀ wa bẹ́ẹ̀ náà ló ti pàdé ẹ̀. Close our house there, that was where they met. Ìwọ lọ fọmọ òun lójú kí oyún nígbà. The man that impregnated the daughter, he said you know. Tó ń bá fún etí ẹ. If he just slap you. Èyí ọmọkùnrin ẹni. The guy in question replied, man. Ẹ jẹ́ ṣọ́ra yín. You had better be careful. Ẹ máa ná yín ìyàwó yín á ṣe yín mọ́ lé. I will beat you beyond recognition when you return home. Ọpẹ́lọpẹ́ pé evangelist wà nítòsí, òun ló máa là wọ́n. Òun á lù í tẹ́rùn. He said he beat him satisfactorily. Ǹgbọ́ báwo ni ò ṣe ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀? When would that happen? Ṣé bóun ló paint ọmọ rẹ̀ fáwọn tó wà ń ta? He painted her daughter for the people outside. Ẹni tó ń wá chọ́ọ̀chì tó ń gbọ́rọ̀ Ọlọ́run. He that come to church here. Tó lọ ń ṣerú yẹn pẹ̀lú ọmọ rẹ̀ nílé. He touches that thing with the daughter at home. Fọ́n bá tètè jẹ́ níyà. He they really are touching. Bóyá á take care àwọn tó kù. Possibly you take care of the other one. Torí a máa wò pé kò yẹ ká tó jẹ́ òun níyà lórí eléyìí náà. Or you think they should not punish him over the other children. Ọmọ ọ̀hún sìn, ó tún ti bímọ míì lọ́wọ́. The daughter now have another child. Ọ̀sọ̀ lẹni tó tún lọ ọmọ yẹn. Another one is waiting for that baby. Iṣẹ́ rí pé àbí erilé rẹ̀ nísìn. You could see his family now. Má jẹ́ kó ọmọ rẹ̀ ó bàjẹ́ lójú rẹ̀ tó bá fẹ́ gbèbí ayé ìwà mímọ́. Don't let your child be wayward in your presence when you want to live holy life. Ṣàìpá rẹ̀. Try your best. Torí láti kékeré yẹn. Right from childhood. Ni kó o ti mu dáadáa. Take your daughter or son serious. Mu dáadáa. Be taking care of them. So that wàá lè ní ìfọ̀kànbalẹ̀. Therefore you can be to have rest of mind. Bíbélì sọ pé tó ọmọ rẹ̀ ní ọ̀nà tí yóò tọ̀. Train up your child in the path he shall follow. Ó ní pò bá dàgbà tán kò ní kú òun rẹ̀. Say when you grown up you will not depart from him. Ó ní ká tọ ọmọ yìí ó lè á fún wa ní ìsinmi. Say train up your child he shall give you rest. Tá a bá tọ kò lè sí ìsinmi. There won't be rest. Àwọn tó wà nínú ayé pàpà tán lo bíbélì. Even those in the world without using the Bible. Wọ́n ní ọmọ téèyàn ò bá kọ́. Òun ló máa gbé ilé tán bá kọ́ ta. Shall later send your property. Worú èdè yẹn. Look at that. So ìyẹn túmọ̀ sí pé a gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa ní ìlànà Ọlọ́run. That simply show you how to train up our children in the line of God. Èyí tí ó mú káwa náà ò ní àlàáfíà. That will make us also to happy. Tó jẹ́ pé ọjọ́ alẹ́ wa á dùn dáadáa. Our whole age will be so interesting. Tó bá tọ́ ọmọ ní ìlànà Ọlọ́run. Don't train up your children in the line of God. Tọmọ bá yàn dànù. And the child is now wayward. Àkókò ìgbà tó wá di pé olúwa rẹ nílò ọmọ. The time you now need the help from your child. Tó yẹ káwọn ọmọ rẹ̀ ó wá máa wúlò fún ọ. When your child should be useful for you. Àsìkò gba yín ló wá rí wọn. Then you find no one of them. Kí ló rò pé yóò ṣẹlẹ̀? What do you think will happen?
so mo pe iru eni be gan yo tete ku. You know that such a person can die. Ironu ironu to mama wa sokan re. Gbogbo gba lo mama ronu. All the time the thought will occupy his mind. Esu si ni opportunity ti si sile fun. That is opportunity for him. Be la ma so fun. He will tell the fellow. Ki lanfani omo to bi ni si. O na lo da gbo mo lowo e o. The devil has not a shine from that. Ki lanfani omo to bi bayi. Your oh, nini, si. Look at yourself. Won je ejule. They have been neglected. Abi ko pa mo Olorun ko to ro onje ra ngoro. Omo te ti o ti ja si ta. They are not responsible. Gbogbo awon oro ti o su won to le bayan nu je. Orisisi awon oro won yi la ma ran wa. Yes, the third devil be sending. Iwo lo de faye re le. I have given room for that. So to ba fe gbe igbe aye wa mi mo. Want to live holy life. Make sure pe o to omo re ni la loro ma jo baje mo lowo. Make sure you turn up the land of God, don't let them corrupt with you. Lori eleyi la wa. On this we are. Ni ale Thursday. On Thursday evening. Ni be na mo si tun pada si. And I'm going back there. Iwe Deuteronomy. The book of Deuteronomy. Ori Ikefa. Chapter 6. Mo fe ko si Bible re. I want to open your Bible. Deuteronomy Ori Ikefa. Deuteronomy chapter 6. Ye ka bere lati se ikarun. Let's start from verse 5. Ya bere lati se ikarun. Let's start from verse 5. Ki iwo ki o fi gbogbo aya re ati gbogbo okan re ati gbogbo agbara re fe Oluwa Olorun re. You shall love the Lord your God with all your heart, with all your soul, and with all your strength. Ta ba si gbogbo aya wa fe Oluwa Olorun wa. Love the Lord God with all our heart. Ta ba si gbogbo okan wa fe Oluwa Olorun wa. Love with all our soul. Ati gboran si lenu ko ni so. Obey him will not be hard. So to ba ti di atun bi. If you are born again. So oro yi ni o ma control re. His word will be controlling you. Ki se pe wo ma ma ronu iwa wo ni ki nwo ti mi o ni se si Olorun. Rara o, o ni lo gbogbo won yin. You don't need all sort. Ohun ti o mu kara o tu o nigba to wa ni ipo iwa mimo leleyin. Make it to become when you are holy is this. O fe Olorun. You love God. Toro ba ti jade. When the message is preached. Bi baba mi se ni ki rin ni. I must not go against. Ibi to ni njoko si re. I must not Ibi to ni njoko si re. Please ask me to see. Mi o gbodo kuro nbe. Ibi to ni ndoju ko re. Say I should follow you. I'm possible under the nation. That will be the case with you. So kusi nga to fe mu ohu iwa mera. Nothing will make you to behave irrationally. That let the youth you are locked in. There will be condemnation. Tabi ti omoruko re ku onu weye. Take away your name from the book of life. Bona. To ba ni fe baba to bi o. If you love your biological father. Ti baba ba so pe. And the father says. Wa sai lo si sango fun mi. Come and run down to sango for me. Kin mo fe lo ra ni sango daddy. What do you want to go and buy a sango for you daddy? Bread. Bread. Lora bread fun mi ni sango. Buy me loaf of bread at sango. Daddy. Daddy. Bread wa ni to si wa nbi bayi. I can get loaf of bread for you around here. Daddy ni rara. And the daddy insisted no. Iru bread ti mo fe. The kind of loaf of bread I want. Sango na tin ta. You can only get such at sango. To ba jo mo to fe baba re. If you are the child that you love your father. Kilogun ti o se yi. One day we shall do. A fori le sango se. He has to embark on the journey to sango. Ohun ti baba re n fe yen gangan. The father wishes. Ko ni wo jijina re. He won't consider the distance. A lo ra wa fun. Go there and buy it for the father. So mo pe nigba to ba lo ra ti wo gan mu bo wa fun. You go and buy it and you bring it to your father. Inu wo gan ma do. You yourself will be glad. Pe nkan ti baba re beere. What your father wants. Ohun lo mu wa fun yi. You are bringing to him. Ayo ma wa nu okan re. There will be joy in your heart. Inu re a ma do ninu re. Be gege na lori pelu Olorun. Nigba to ba fi iwa t'Olorun beere lowo re to ba nfe fun. You give the character that God wants. Ayo Olorun ma wa ninu re lohun. Joy of God within you. A wa ninu okan re. Iyen ni sign pe oruko re nbe nu we yin. That is a sign that your name is the book of life. Ayo igbala fi idi mule. Joy of salvation really in your heart. Baby pe inu re a ma dun. You will be happy. Pe ko ti ese ni keni to le gba mi ku lowo Olorun ati pe ko so ta kan to le nipa lori mi. No one can sign for another God and no enemy can power over me. Seri adura gbogbo igba ta ma ni won yi. Prayer that we have regularly like. To ba se pe gbogbo wa la ba duro dara. Assume everyone stand. Ta bi gbogbo aya wa fe Oluwa Olorun wa. Ta bi gbogbo kan wa fe Oluwa Olorun wa. With all our soul. Iru adura yi adinku. This prayer will be minimized. Oh yes, adinku. It will be reduced. Tori ota ma sa seyin. For enemy shall run away. Ota sa seyin lodo wa. Enemy will run away from us. Oro pe o ye ko rajo ko e gba adura o e bye bye fe sele o bye bye fe se o adinku lopolopo. It will be reduced. Elomi o mo idi ti ru awon adura won yen fi nwaye ngogo gba. Why all those prayer always come up? Ipile ijo ni. It is a church foundation. Yes, ipile ijo ni. It is a church foundation. O merin 14. L'Olorun fi pile ijo yi. God used to fund this church. Bo te je pe mi ni mo beere fun. Though I demanded for it. Tori mo fe se asaju ijo nigba na lohun. I want to be leader of a church then. So ninu re ni pe. Among it is.
to ba ti le fowo si fun mi. If you can sign to it for me. Any keni to ba ti wonu ojo yi. I will come to this church. Bo ti wu kogun to nle bo ko ga to. The extent of the battle in the person's life. Ogun yi o pada leyin re. Battle will lead the person. Then ma sise yin. Therefore I will do the work. To wa ri pe lori yin. On that. Taba wa ri awon to da be ni pe won se alai gboran. Say those that are not disobedient. Ti po to gun yin o fi bori won. For that battle to overcome them. Ti nu mi a baje. And I will not be sad. Ti ma bere ti ni ronu. And I will not be thinking about that. Olorun a wa ba mi soro. God will not speak to me. O bi eleyi fe sele. This is about to happen. E ko rajo ko ke gbadura. Get down and pray. Iyen lu se ma ngbo ni opo igba. Therefore you hear. Ti ni gbagboro Olorun ba njade. Why we are preaching the word of God. Yo wo ku onu ese ko ese sile. Son sin for say. Ko le salai farahan be. God will not be reflected. Bawo mi na ba so pe won se isoji ni some say crusade in their church. Isojita man se. A crusade normally do. O meji pere lo man fara han be. Two things come up in it. O meji pere ni. Two things is their purpose. Ikini. The first one. Atewo to lagbara. Strong clapping. Ati ijo to po. Much dancing. Olohun akoko. That is the first thing. Iyen na ka si isoji. That is what the term revival. Bede ni ta ba to ka si bibeli. That is the part of the Bible. Ki so ntan pe ni isoji le yin ni. Rara. No. Idaraya ni. That is just exercise. Exercise ni. That is exercise. Exercise in the church. That is exercise in the church. Ni yi ni that is that one elomi o n exercise n le re any do the exercise at home eh o ko patowo ko labo and they are sweating eyan tetun ko joko ko le gboro olorun that make you to sit down and listen to the message of God whether e ba se so eso e wa lati le tele body is already weak o agbonra nu then you check up sugbon se ni ijo mi ma fi gbogbo wakati won fi korin won fi patowo the hour they will sing and clap to gbogbo a ma soru kuru lai lai everything will be moving together mo mara kunrin kan I know of a brother. Olohun lu ilo ni sose. He says he's beating drum in the church. Keru lo wa ntami. Then the brother was at Kerubin and Seraphim church. O la won bere sin ni Dago mesan. Service 9 a.m. O la won lu ilo ti Dago meji. He has to beat drum till 2 p.m. They are dancing. O ngba to ma butter to ni ko nto. Say when you want to go out and urinate outside. O le je lo nto. Say he was urinating blood. Ah, o lara ti warm re koja ala alu. He has been so excited. Ni gbo ba wa di bi oro Olorun. And that the matter of the word of God. E ti ma ngbo oro Olorun lati gbadde igba. You be hearing message of God. Ogbo awon ile ite ti gbo seyin e na. All those what you have heard. E fi sinu ise. Put them in practice. Ki Oluwa ki o dahun adura yin. Lord answer your prayers. Amen. Amen. O pari iwa so ti tan. That is the end of the message or sermon. O ti tan. That is the end of the sermon. Bi won ba wa gba adura. If they want to not pray. E ti mo le ka si number 2 ton se. I can say that the second one they do. Adura won. Their prayer. O le ma ju bi iseju 15. No be more than about 15 minutes. Mo se ma ngbero awon kan to se odo mi. And I do hear some people around my house. Do ala go fun la won yen na ma ngbero won. Ba pa ta ba na se soro. When they even do their BG. E gba adura. Pray. Ki agbara Olorun ko so kale ko si mu soro aye yin kuro. Oh God, come down, take the prayer of your life. Jesus o ya igbadura Jesus Olorun gbagan Jesus our Lord the jugu laarin iseju kan soso we did just 1 minute elomi gan lo ba je pe iru eyin lo ba wa nbe if you are the side to people that to koruko Jesu le meta te ma npe yin won te lago you la jingu de be won te lago ki soro ere o ring be the son is joking man bo se nsele gele ni mi mo pa won mi ran wa ladugo wa tan notice you know that other people around us are noticing when you adura wo la won won yin gba what kind of prayer are they really praying now e gbadura kele yo sele ni oruko Jesu gbagan de ojo jingu ribe immediately won to pe mi call another prayer point sadura na npe is that prayer e fa won eyan le kan sonu sinu adura yi people let them be lost in the prayer ko saye afi jo ilu be iyen ko na npe nsoji that is never revival rara no iyen ko si ni oro olorun that is never the word of God iyen ko de ni pe iyan ti fi okan re fun oluwa that one are giving his soul to the Lord awa na ti lulu ni sosiri yeah so being drummers to je pe akobirin jo awon asewo panchaga gbogbo won ta ta ma jo ajoko lura won sinu awa na ma dun we as a drummer will be happy ta ba de ti lulu ta ba ti won fe waasu and they want to preach e je ka gbadura shall we pray a ma te po yere we just find our ways allo ni we have disappeared alice ko si ni pe won tun surface inu church ero ah we surface the church again no eyin ogiri lati ma so ore ofe tori awon daddy wa ma ba wa we pe bo le wa behind the wall because our daddy will pray all the wa leyin ta ta lo gba tegun sara we are outside the church are receiving fresh air apa kan wa leyin owo mi nbi there is a man at the back of my family o tin pare nisin bo si han be te yan ba teju mo won can see be look at it church mo ti kuro ti mo lo gun keke so the church I left to ride on bicycle keke ba gbe mi sanle and I have to fall on the bicycle
Then your woman should bow my lady. That was why I sustained injury with the back of my hand. If I'm a daily time, why return home? What is the matter? When you go see, I come with you. Say, no problem. I have to put my hand in the pocket. Go see, nothing affect me. That the one who beton will reorganize your Paris. We never finish the service together. I want to see your hand. Gbogbo awon iwa ta wo ngba en ta wa na so pa n lo church. Yeah, we then have a sick claim to be going to church. Ashi, a kan tara wa jade n se le to nwa. We are pulling ourselves bring what we like. Sori pelu pe mo fowo sese yin. Na sustain injury on my hand. Mo je gba lojo yen terun. I was a flogged on that day. But to ba ja wa obi sin ni. We were to the parent of this day. Ah, isi o. Ah, o fowo sese. You have injury. Eh, Olorun lo ma gba wo omo yi. Church la ni ojoko. Ko isi o. O tan. That's all. O tan. That is all. Baba mi tun na mi le lori. Father has to beat me upon that. Atojo yen mi o fi church le jade lo mo le bo seyin church o mo le bo seyin ogere o. Gbogbo ata ma nlulu yen. Ah, wa nbe a bere si ni sere a ma. O ba de so kilo de te njade sita. Say why are you always answer? E mo ko oru ti mu wa ngba ta nlulu. You know they eat too much when we are visiting the church. A ngba tegun leyin ta ni. You want to catch fresh air outside the church. Ah, ka si pe won ti en se sin. You don't term it as a service. Isin ti wa ni pe ka lulu tan. Our own service will just beat the drum. Be na lo polopo ijo de se wa titi di oni. In the same case we so many times. Won ti gba pe ko ma ti pa yen won se so jile yin ni. Rara ko lati ri be. No, that should not be the case. Ko lati ri be. That should never be the case. An lati bi gbogbo okan wa gbogbo aya wa ka fi se Oluwa Olorun wa. So you have to love our God. Ka gboran si lenu. We should obey him. Ka se ife re. We should do his. Ka pa ofin re mo. Keep his commandment. Ele ilo le fi wa lokan bale. He should give us of mind. Olu de mamu kota ujina siwa. That will make anyone to be far away from us. Amu kigbe aye iwa mi mo ko ro ni lorun. Make your only life to be easy for someone. Amu ko ro yan lorun. Make it easy for someone. Sori teyan ba case ara gan to ba case ijade re. Ah, but you're going out. To ba kan so po njade lai nibi to nlo. You don't just go out without the purpose of where you are going. O ma din nawo re ku. It will reduce your expenses. To ba ni mo kan fe sere jade mo kan. Say I want to stroll out. Afi ko ma mo wo sako. Unless there's no money in your pocket. Sida ko ri guguru ko ra. Whether you see the popcorn. Afi ko ri ball ko ra. Or you see the roasted plantain. Afi ko ri nkan kan ko ra. Or see something else. O kan sele sha ni. One of it will dark. Aya ga to ba te tun mo mo re lowo. Tell you go with your shy. Ja sere jade. Let just throw out. Ka kan rin ladugbo. Let just throw in around the street. Aba gba adugbo wa lo ka wa gba adugbo keje pada. We will follow the second street back home. Mani ru irin be. Don't go through such. In fact, ru irin bi won yen eyan ma npade nkan ti o ye ko pade. Man, like the one encounter where you should not encounter. Se ki se mi ai maga lo so pe ko jade. No reason, please ask to even go out in the first place. O pe pade re nta tori ko le wonu ile re. You want to meet with your sir because he cannot come to you. Your angel kan wa nu ile re to nso le re. The angel in your house are on guard. So jade ta. Come out therefore. Ko n raye wonu re. Now he can therefore come into you. I'm not the case, Sara. We need to be careful. Ti gbogbo aya re gbogbo okan re fi fe Oluwa Olorun re. Your heart, it's all your soul, love the Lord your God. Ma jo soro fun lati se. Don't let it be hard for you to do. Ma jo soro fun lati se. Don't let it be hard for you to do. Now ese ka ese kefa. Now verse. Ati oro won yi ti mo pa lase fun o le oni ki o ma wa le aya re. And this way which I command you today shall be in your heart. Ki o ma wa le aya re. Shall be in your heart. Je ko ro Olorun wa ninu okan re. May the word of God be in your heart. To ba ti wa nbe wa gbegbe aye wa ni mo. You live holy life. A le di oro Olorun sinu. We can keep God in our hearts. Lo ni di odun kan. A whole year. O se wa nu wa. The matter is seen. A de ranti re. We remember. Bo se sele gele. Exactly what has happened. Kini ta le di oro Olorun sinu wa. Why can't you let the word of God keep us? Ka de ma ranti re. And be remembering it. Ko ti soro Olorun kan to lagbara to gbona to le ti wa gan le so pe yes a oro Olorun lele ko de dimu sibe. Yes, no word of God is so powerful, mighty. I say how this word of God and yet it still in you. To ba fi ma dojo keji o ti gbagbe. Second day we have forgotten. Ise isu ni. This is work of the devil. Ko ye ko gba laye. You should not allow so. To ba fe gbe ibi aye iwa mi mo. Want to live holy life. Oro Olorun gbọdọ wa ninu re. The word of God must be in you. Even tosan toru. Even day and night. Ese ikeje. Verse 7.
ki wo ki o si ma fi won ko awon omo re gidi gidi. You shall teach them diligently to your children. Ma fi won ko awon omo re won tun fi gidi gidi si. They had their diapers diligently. Sori to ba fe ni tura. We want to have comfort. Ko omo re ni ona Olorun. Train up your children in the line of God. To ba fe gbe egbe aye ifokan bale. We want to live peaceable life. To omo re ni ilana Olorun. Train up your children in the line of God. To ba fe pe lori ile alaye. We want to live longer in the land of the living. To omo re ni ilana Olorun. Train up your children in the line of God. Yo mo pa awon omo mi ma pa obi won tori ogun. You know some children can kill their parents because of wealth. To omo re ni lana Olorun. Train up your children in line of God. Je ko ye oro Olorun ko ye. Let your children understand the word of God. But to bi o ba leko. If the parent is not taught. Kilo fe fi ko elomi. What will he or she use to teach other? Iwo fun ara re ri pe o fese mule. Oro Olorun wa laya re. Then oro yi wa fere si ni fi ko awon omo. You need to train up your children. Yes, ma ko awon omo. Train up your children. You je anfani nla fun omo. A tun je anfani nla fun iwo na. Soro polopo wa ta face isoro loni. Most of us encounter problems. To ba je pe won re ni ko wa ni lana Olorun tele. Someone taught on the line of God before. Oro wa iba ma ri bi eleyi. Our matter won't be like this. Elomi kishe lawon obi re gbe lo le alawo ton tun ko kini won sin gere si loju making incision on their face. Wọ́n fi nǹkan pa. They use and the object to rub it. Sori re. Some incision their head. Dípò tó fi máa gba àdúrà. For them to have prayed. Bọ́mọ ti ń dàgbà. And the child is growing up. Wọ́n aṣọ ló ń dè mọ́ lómi ń dì. There will be wasting for some of them. Tó bá jẹ́ ayé àtijọ́ ni oríṣiríṣi ń gbòòrò. If you were to be holy days, you see a lot in this. Ayé sì ń pé wa ayé ti ń lajú. That the world is not civilized. Òun náà fi gbégbá ọ̀nà mi. Therefore, they take to another means. Wọ́n á lọ síngbẹ́rẹ́ sí ìbàdí ọmọ yípo. Go and make it around in the waist of a baby. Gbogbo wọn yẹn kí ló dà? What is the meaning of all this? Wahala náà ló ń gbé jáde lónìí. All of them, the end result is trouble today. Wahala ni. Is trouble. Àti dààmú. And ìṣòro. Problem. Má jẹ́ kí tàwọn ọmọ ìsìn má jò orí bẹ́ẹ̀. Don't let the curse of the present issue ever be like this. Ṣé ní kò fi ẹsẹ̀ wọn lé ọ̀nà Ọlọ́run? Let them know the line of God. Kọ́ wọn gidigidi. Teach them diligently. Ẹlòmíà ni ọmọ òun ni ò gbọ́ràn. Many say the child is disobedient. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ náà ò gbọ́ràn. Because you yourself you are disobedient. Nǹkan tó fi kọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ náà ò tẹ̀lé. But you have been taught with cause you don't obey it. Ó láti jẹ́ pé ìwọ náà ló fa tó ọmọ rẹ náà fi yà bẹ́ẹ̀. Therefore your child has to follow that path. Wà á kọ́kọ́ bẹ̀rẹ̀ fún dárí jí ẹ̀ṣẹ̀ ti ẹ ná. You need to ask for your own forgiveness of sin. Wà á kọ́kọ́ ọmọ rẹ wà á fi lé Ọlọ́run lọ́wọ́. Now commit the act of your child unto the hand of God. Ohun tó lè ṣe nìyẹn tó lè mú ìyípadà wá. That you can do to bring change. Kí ìwọ kí o sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ àti nígbà tí ìwọ bá ń rìn ní ọ̀nà àti nígbà tí ìwọ bá ń dùbúlẹ̀ nígbà tí ìwọ bá dùbúlẹ̀ àti nígbà tí ìwọ bá dìde. And you shall talk of them when you sit in your house, when you walk by the way, when you lie down and when you rise up. Ní gbogbo ìgbà. Always. Máa fi ṣe ọ̀rọ̀ sọ nínú ilé rẹ. Let that be your discussion in your house. Mú àwọn ọ̀rọ̀ àlòfànṣá kúrò. Remove filthy words. Àwọn ọ̀rọ̀ tí ò sunwọ̀n. An irrelevant speech. Mú kúrò. Eradicate those ones. Mo sọ ní ọjọ́ Thursday. I said it on Thursday. Ìṣẹ̀lẹ̀ lomi a máa ba ọkọ rẹ̀ jẹ́ lójú àwọn ọmọ. Some will be shattering the husband in the presence of the children. Ẹ bá rí bí bàbá yín ṣe ń ṣe sí mi. Look at the way your father is treating you. Torí tí yín mo ṣe dúró tí ìbáṣepọ̀ máa ti kẹ́rù mi jáde. Ìwà tó ń hù sí mi. Ìfà wọn gbọ́dọ̀ wúrú ìwà bẹ́ẹ̀ ṣe rú. They mustn't treat a slave like that. Ṣùgbọ́n torí tí yín mo ṣe jókòó. Because of you she has to stay. Mo dẹ̀ jókòó nìyẹn mo ń gbàdúrà fún yín. I'm sitting down here praying for you. Tó bá dáa fún kankan nù yín. If it is well with any of you. Tẹ́ ẹ̀ bá rántí mi. You don't remember. A wá dẹ́rù bá àwọn ọmọ rẹ. You now put fear in your children. Wà á bá bàbá wọn jẹ́. You now relegate their father. Ní ìṣojú wọn. In their presence. Now o ti dá ìyapa sílẹ̀ nínú ọkàn wọn. Now cause separation in their heart. O sì ti mú ẹ̀mí ìkórira o ti mú wọnú ọkàn wọn. You have not planted a spirit of hatred into their heart. Ṣé nǹkan tán nípa o fi kọ́ ọmọ lèyí rẹ? What is you to train up your children? Kò ní láti rí bẹ́ẹ̀. That should not be the case. Inú Ọlọ́run ò lè dùn sírú ìwà bí èyí rẹ. God will be happy with such character. Tó bá gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Take such step. O ń ba ọmọ rẹ jẹ́ ni. You are destroying your children. O ń ba ọmọ rẹ jẹ́ ni. You are destroying your children. Ẹyin ọmọ ẹwà ẹwà. Your children come come. Ẹwà wo bàbá yín. Come and see your father. On long boy. See him coming. Ẹ̀dùnmó ṣe ń fìbọ̀. See the way he is staggering. Ó ti yó bí ìdán. He has get drunk like the bed ball. Ẹ̀rí ẹ̀rí. See see. Ẹ̀dùnmó ṣe tà sí mẹ́rin lẹ́ẹ̀kan. You see he nearly missed the step there. Tó bá rẹ́rìn lọ àwọn ọmọ rẹ, àwọn ọmọ náà bá rẹ́rìn. Laugh with the children, they are also laughing with you. Ó ń fi ọkọ rẹ.
Ofin Sheleya, any talk when you read, you are mocking, making mockery of your husband, he that is your head. Oh, Simuka, one more, and oh, join in relative shebe. Allow your children to also join in doing so. But when this man approached the house, hello, Paddy, Lori Bruku, Baba, be Lord your father. See what I'm telling you. Oh, what are you coffee the money you are giving us in the house for people. Oh, is why you are used to drink the alcohol. But you go goro ni 20 naira. Pere ni yamu toro go goro te man panya. Neither the hard drink or 20 naira because that one quickly won't get. But you go goro 20 naira. Pere lo mula on todi dakuda. Neither he drink 20 naira worth of hard drink. Therefore, he loses his senses. Ki showo gidi kalofi mu. He wasn't one rich, rich amount of money. Say 20 naira. You know where feel it. Tomato go boy ina. 20 naira that all of you now feed on that. Oh, them, and you also understand that you want to plan something wrong in the against your baba, against your father. Could not be. That should not be the case. That should never happen. That should not happen. Ohun to ba ti pe oko re. How you describe your husband? Ohun lo je. That is what you are as wife. To ba pe lori buruku iyawo lori buruku ni o. He is in law, you are the wife of the in-law. To ba pe laja iyawo aja ni o. He is a dog, you are a wife of a dog. Ton ko yo yo le pe. Any name you can give to so him. So ko ni lo pe o n baje loju awon omo. You don't need to be shouting before you. Bi ko se pe ko ma gbadura fun. Be praying for him. Titi yo fi yi pada. He shall change. O le foro re tawon eniyan Olorun leti. Now let the people of God know about his case. Niko to afi ma fi to awon omo re leti. Instead of telling it to the children. Awa di pa awon omo na ta ba te lo lewe. Now children they go to school. A di pe kan bere si ni se yeye. They are now making mockery. Ah, daddy wa. Our daddy. No, oh my mother. Daddy wa le mother ju daddy ti e lo. Our daddy can drink alcohol more than your own daddy. Yo ti daddy to wa ba mu ti ton ba yi. When our daddy get drunk. O ma ma firin ni. He will just be starting. O mo bi daddy wa se ma rin ngbo ba ti yo. Our daddy the way he was se bayi ni. He will just be starting. Ah, se bayi. Now they will demonstrate the way the daddy is working. Iwo iya re lo de file lowo. You mother, you are the one that have taught your child that one. Ko ni lati ri be. That should not be the case. Sori o n ba ojo waju awon omo won yen papa je. You are even truncating the future of those children. Tori ohun ta won na nse yen won ma gba. What they are doing they also receive the reward. Kini o wa jere re to ba joju ona won yen lo awon omo yen yo wa to. Be your own reward if that part is what the share will follow. Ma gbiyanju iru re mo. Don't try such again. Ma se be mo. Don't do that again. Oro Olorun ni ko fi bo awon omo re. Pray your children with the words of God. Tosun toru ninu ile ma so. In the house be telling them. Eh oro pasuma mukuro nbe. Matter of pasuma. Oro kini kan mukuro nbe. Matter of the other one. Awon oro ti oni lari won yen mukuro nbe. Oh, irrelevant issue, forget about it. Oro po ninu Bibeli. There are so much words in the Bible. Fi ko awon omo re. Use them to train up your children. Ni ojo Thursday. On Thursday. Mo so nipa eyin obi te n fi omo sodo. I spoke about you parents that always keep your child. Ko lati je ka omo yin o koja lo si children department. You do not allow your children to go to children department. Mo n pada bo lori yin leyin igba toro Olorun ba gunle. I am coming to you after I've learned with the word of God. To ba mo ba ti fi oro Olorun ko awon omo. To train up your children with the word of God. Inu iwo ga ma dun nigba ta awon omo won ba n dagba. You'll be happy when the children are growing up. Inu wa ma dun. You'll be happy. Sugbon to ba fi ko won. Don't train them with the word of God. O to ba di lowo re na ma dimu. Anything they see in it, that's what they will capitalize upon. O na ma dimu. That's what they will do. Era won mo kekeke mi. See some children. To ba dele. When they return. Sori nkan tan ri ni church. What they see in the church. O na ma ma se. It's what they will be doing. Mori kan ni Ifako branch ngba kan. I saw one Ifako branch other time. Won ba n se deliverance for ra won. They are not doing that for themselves. Ba gbo wole lori. Lay hand on the other one. Demonstrating. Oh, shubu now. You didn't fall now. Oh, my shubu ni. You need to fall down. Wa shubu. Wa ma yile. Wa ma ke. You on the ground, be crying. In Katari na di muyan. That is what they seen. Be na ni la le le re. Be under your roof. Be gele lori. Exactly. Oh, ti ra awon omode mi tan tin so pe eja sere mama ati baba. Where play like father and mother. Onje mi da. Yes, my food. Baba lo n soro yen. The father is one asking. Eh, wa so pe onje onje o ti ready. You replied that the food is not ready yet. Eh, okay, onje o ti ready. Food is not ready. A fi kuro gba leti. You just slap the other one. Ni e ba fowo mo eti e lo ba nke. That one now put and she is crying. O ba nbe. Begging. Oh, okay now. Nkan ti mommy wa ma n so ni pe a wa wa lo so mommy lo wa so wa pa mi loni. Wa pa mi loni. Wa pa mi loni. Eh, bi mommy wa se ma nse ni e be na. That is what you do. You see what the daughter should have seen. They are taking that one seed. Ati muku olokan re. Take it away from the heart of the child. May be hard.
So oro Olorun ni ko ma so ni gbogbo igba ma korin to dara ni gbogbo igba je ka won mo re o pick eleyi yes je ka won ma lo je o ma sele pelu won to ba ti le ndagba to ba ti le ndagba ninu re wa ri pe ko ni kuro nbe it will not go up from there ade mu aye wo gan ladun that will make your life worse afokan re bale give you rest of mind emi ti ri omo kekere I've seen a small child tori pe mama on dubule I notice the mother's sleep oni otutu mu ohun mother is saying she's catching cold o de ni mommy say mommy e ke n gbadura fun let me pray for you e de san and you will be healed in o ko jesus jesus name o ko jesus jesus name jesus jesus ba wo mama mi san heal my mommy mo mu mama mi lara da heal my mommy olo ba mi wo san olo help me to heal my mommy fun lalaafia to ba fun lalaafia o se n to fe ra rice fun mi to ba fun lalaafia o se n to ma poti fun mi olo ba fun lalaafia iwo le kasi adura ti o ni gbongbo as a baseless prayer omo yin so reason tolorun fin lati mu iya ohun lara da the reason why God must heal the mother olorun de dawun adura re and the Lord answered the prayer of the child ko de ro hospital ko to di pe o gba wosan the mother never get hospital before she was healed ko awon omo wonyi ni ilana olorun be she then the line of God je ko ye bibeli oye won let them understand the bible oluwa so pe on trust in abraham says he trust abraham pe to ba fun lomo yo to ni ilana o train them up in the line of God so to ba fe gbe igbe aye wa mi mo to live holy life to awon omo re daadara she not your children are prophets ti oye oro olorun ye won let them understand the word of God je mo jile ninu re let them be rooted in the word of God gbo mi o ki wa se pe o so awon omo sinu awe not that you are supposed to be fasting omo odun marun in 5 years social even omo odun mewa even 10 years social ko bere si ni gba awe omo ti o ti ma dura gba ki lo fe wi ibanu je pe bi npa the sorrow that is o lo ma kun gbogbo okan re o fi the heart of the child to ba de ri ko fajuro when you notice the child se ni wo to ma tun ki gbe mo then you have to pull again ki lo se o what's wrong with you ah o le gba awe can't you fast ko te gba awe dagun kan you can't even fast with 1 o'clock o ebi ya powder that you will really stare o ma bo si koro a bo si gbe shall I get to the corner and burst into tears amaki he will be crying olorun olorun yo please ba n fowo to ya hun lokan to the heart of his mother ko le phone lo nje I may give him food nkan ti o fa awe re gbaladura ni that will be the prayer as he is fasting ti o kan ojo waju e ti o kan owe e ti o kan gaka ko de ye ku ri be that should not be the case ma fo ya won mo si awe do not put your child to fast en wo se ni ko fi oro olorun bo won oro to ba gbo lenu re won a tele ohun to ba ti so ko dara lati se won a se to do that is good they will do it nkan tan ni lo ni that is what they need ya ko ja se ikejo shall we go to verse 8 ki wo ki so won mo owo re fun ami ki won ki o si ma se oja igbaju ni waju re eyi ni oro olorun you shall bind them as a sign in your hand and they shall be as frontlet between your eyes that is the word of God ese ikeso verse 9 ki won ki o si ko won sara opo ile re ati sara ilekun ona ode re you shall write them on the doorposts of your house and on your gates ko won sibe write them there ko oro olorun sibe write the word of God there ma le sticker ti o sun ma le mo ina na le re please bas sticker on the entrance of your house sugbon e to je ti olorun that is of God aha iyen ni ko fi sibe that is the one you should place there iyen ni o ma ran o lowo to ba won mo re ba te tin lo ton bo ton ri as you say are going in and out seeing it wa ri pe awon na ma he sowo you see they will also take it serious ya lo se se kewa shall we go to verse 10 ese kewa verse 10 yo si se nigbati oluwa olorun re ba mode ile na ti o bura fun awon baba re fun Abraham fun Isaac ati fun Jacob lati fun o ni ilu ti o tobi ti o si dara ti iwo ko mo so it shall be when the Lord your God brings you unto the land of which he swore to your fathers to Abraham to Isaac and to Jacob to give you the large and beautiful city which you do not build. But ma se gbagbe o nta ni ko lati kokko sele. What we said was happening. Oro Olorun ninu re. What of God in you? Oro Olorun ninu awon omo re. Oro Olorun ninu ile re. What of God in your house? Ati lara opo ile re. Door post. Ese ikokanla. Verse 11. Ati ile ti o kun fun ohun rere gbogbo ti iwo kokun ati kanga wiwa ti iwo ko wa. Ogba jara ati gi ororo ti iwo ko gbin nigbati iwo ba jetan
ti o ba si yo. Houses full of all good things which you did not fill, hem out well which you did not dig, yards and olive tree which you did not plant, when you have eaten and full. Eyi na won kan ti o ma sele. Those things that will be happening. Awon orere ti o ma te olowo. Good thing that you shall be getting. Awon to o ma ni. Thing that you will be having. Bo se pe iwo ko lo ti e seto re. You have not planned. Sugbon nitori oro Olorun. Because of the ways of God. Eto ni ninu re. That is in you. Eto fi ko awon omo re. You shall use to train up your children. Eto wa ninu ile re. One in your house. O lo fa awon orere won yi wa. Has been the result of all this thing. Olorun ko lo se awon kan won yi fun o. May God to do this thing for you. Wa je wa si yo. You will eat and be satisfied. Be to wa tun soro o. Yes, now see. Nigba ti nkan yi ba de tori o se laala akopo to fi te olowo. What happened there? You don't labor much before you get there. We say ekejila. Look at verse 12. Ki sara re ki wo ki o ma ba gbagbe Oluwa ti o mu o lati ile Egypt jade wa kuro le oko eru. Then beware lest you forget the law who brought you out of the land of Egypt from the house of bondage. Ki esara magbagbe Olorun to yo ko ninu isoro yen. Don't forget God have rescued from that trouble. Ki esara ko magbagbe Olorun to so di nla. Be careful so that you will not forget God that make you great. Olorun to gba o ko ninu aini. God has rescued from lack. E to polopo eyan o nfura si mo loni. Many don't even suspect today. Nigba ton ba di Oloro. Once they are rich. Ati fi nkan to tobi fun Olorun. Give something so you have to God. O soro fun won. It's difficult for them. Won te lero pe boya ogbon won abopolo won abi agbara won lo se. Talk about their power, we don't they have acquired this way. Bede ni kori, kori bi eyin ni. The case. Olorun lo mo mo se fun. God knowingly has done this for you. Mo meni kan nu joy. I know someone in this church. Mo foruko bo la sere. I won't disclose the name. Nigba to de nu joy. When the person got to the church. O na mo bo un se ri nigba yin lo. He knew how he was there. O de rin dede dada. The man himself. Eba de waju gan lo man joko. You love to sit in the front. Iwaju ni. He will always sit in front. Regularly. Sugbon gba to wo de. But when money comes. Ori be mo. That never be the case again. Ori be mo. That is not the case. E ma je ori bi eleyi. Don't let it be the case with you. Olorun si so yan do Olorun titi dola. God see me one reach go titi. Olorun le mo ponju aye re kuro ko gba oko loko eru. Take away the affliction of your. Awon to mu osin to si si so la kojo. And you are serving without having anything. Olorun le gba oko lowo won. God can deliver you from your hand. O siju anuwo. And look on you with eyes of mercy. Ko mu isoro yen kuro. Take away that problem. Eyi ni bi ati gba oko loko eru wa yi. Ati wa gbe okale si ile to dara. You have been placed in a beautiful land. Ile to sofo yin ati wara. Land that flow with me. Ibukun ti wonu aye re nisin. Okan re ti balẹ. O ni wa kiesara. Kiesara ko ma ba so bibeli nu. Yes, I will not read your Bible. Kiesara ko ma di pe o gbagbe oro Olorun. Kiesara ko ma di pe o na ni church mo. Kiesara ko ma ba gbagbe pe Jesus o de lojo kan. Awon kiesara to ni o lati kiesara lele. Those are the area which you must be aware. Àwọn àdúrà tá à ń gbé àwọn yìí ò lè lọ lásán. This prayer we are praying cannot go for form. Tó bá kàn ṣàdé dún bẹ́ẹ̀mù lẹ́ẹ̀kan náà. The moment is Sunday one. Ìfà òun ti lè gbàgbé pé àdúrà ló ti ẹ̀ gbà. That you have even prayed. Wàá kàn wò pé a òrè Ọlọ́run lélẹ́yìí. That is the blessing. Ọlọ́run mọ̀ mọ̀ ṣe mí lóore ni. God knowingly. Ó tiẹ̀ lè sọ ní mi pé mi ò tiẹ̀ rántí pé mo béèrè fún nǹkan bí eléyìí. I don't think I ever asked for this. Tí ló ń dẹ̀ ṣe láyé mi. And God has done it in my life. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. It is therefore happening. Má gbàgbé Ọlọ́run yẹn. Don't forget that God. Má gbàgbé rẹ̀. Don't forget him. Ohun kan wà tọ́lọ́run ṣe fún ọ. There's something God has done for you. Tó tóbi tó ṣe pé ìwọ kọ́ ló ṣe. Yes, ìwọ kọ́ ló ṣe. You are not the one that have done it. Ó ní omi yẹn kan ga yẹn. Ó ní ìwọ kọ́ ló wà. Ilé rẹ̀ kún fún ohun rere gbogbo. You're happy with every good thing. Ó ní ìwọ kọ́ ló kún ilé yẹn. You are not the one that feed the house. Ó lòun kún. He has fed the house. Ó lòun foríṣiríṣi ohun rere kún. He has feed him with a lot of things. Àní kan bẹ́ẹ̀ wà. I said there's one like this. Èyí tó ṣe pé ìwọ náà lè gbà pé kì í ṣe ìwọ ló ṣe. Also agree with you that you are not the one. Ọlọ́run yìí ló ṣe. It is he God have done it. Òun ni ẹ̀mí rẹ̀ tó ṣe wà láàyè lónìí. That is your life that is alive up to now. Ẹ̀mí rẹ̀ tó wà láàyè lónìí. Your life that is alive now. Ọlọ́run ló wà ń di rẹ̀. It's God that is behind it. Kò sẹ́lòmíràn. No one else. O mọyì ìgbà tó ta lépa ẹ̀mí rẹ̀. Don't you know about time? Ọlọ́run rẹ̀ ń kú ọyọ. And God rest in you. Wọ́n pàdúrà tá à ń gbà ní. See number of prayer we pray here. Tí ìbá ṣe pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. You know that something is about to happen. Irú rẹ̀ ò ní jáde. Such room will come. Ọlọ́run á dẹ̀ dáhùn àdúrà. And God will have answered the prayer. Á dẹ̀ fó wàhálà dà. And he is going to dis iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. That is the hand work of God. Kò sí ẹnìkan tó lè dáàbò bo ẹ̀mí ara rẹ̀. No one can protect his life. Owó ò ṣe é dáàbò bo. Money cannot be used. Ọmọ orí ò lè dáàbò bo. No reason cannot protect your life. Mo kàwé kò ṣe é dáàbò bo. I am educated that I cannot protect your life. Ẹ̀ ń wò ó kàwé ojú mi ò là sí nǹkan ti ìwé rárá. I am not in a dominant about book. Ìyẹn ò ní káàbò wà lórí ẹ̀mí rẹ̀. That doesn't mean your life will be protected. Rárá àti rárá ni. No, I'm not at all.
mo n jo nje to da emi o ba yan jeje ku je iyin o tumo si pa abo yo wa lori re rara ti rara ni mo meni kan ni gba kan la ni wa nbi na ni ragolis water lo ma mu ngba aye ragolis water during the time of ragolis ke ba yan mo mi mi you not drink another water isola re dojo ko lo ba sick we one day the person just fell sick egba fa ma ye wo ni hospital when he was to be diagnosed in the hospital one typhoid lo ni he said the typhoid I had o ni typhoid ibo ni o gba wa how me how manage ohun o mu omi mi rara ragolis lo ma mu ragolis all the time ni gbogbo gba always bo nje ragolis ni ohun o de n ba yan je eso keso kan rara ti rara ni no sorry tolorun ba dena ma isan pe ko ma wole blood ways against sickness and not to come iba e laisan o le wole sickness will not inflict you ale eyan je are he said someone is the president aisan tolo sori aga re sickness has located him on o lo ba nbe on his own o de n ba fa and sickness is really dealing with him they say up to now sowo la so pe ko si lati mu kuro ni money is not there to cure abi a so pe ogbon iwe ni o si ni lati ma isan yen kuro money of blessing is not there to cure this abi a wa so pe awon ojogbon ni o si layi ka re to le ma isan yen kuro we didn't have the expert in the field of medicine and anything to cure him ohun tolorun o ba se ko se yan kan to le se god didn't do no man can do it so emi wa our life olorun lo nda abobo god is not protecting it iwo ko lo nda abobo it's not you protecting so it so to ba je yin ni kan oso he that one all alone ma se gbagbe olorun never forget god ki e sara be careful ko kare ma ba bale tan so that after you have ko wa ma ra fo ninu ese you are not married ki e sara be careful ko kare ma bale tan after which you are ko wa gbagbe oro olorun ki e sara ko kare ma bale tan ko di pe o ti eraye church mo ike sara pataki nla ti wa nbe great care ese iketala verse 13 beru oluwa olorun re ki o si ma sin ki o si ma bura li oruko re you shall fear the lord your god and serve him and you shall take oath in his name beru oluwa olorun re ki o si ma sin you shall fear the lord your god and serve him ma sin serve him tokan re sin serve him with your heart faye re sin set him with your life fi nkan ni re sin set him with your protections gbesi number 1 ni gbogbo ise laye re let him be the first in everything you want to do ti o ba demi wa si ko si nkan ta le se never protect our life there's nothing we can do ese ikerin la verse 14 eyin ko gbodo to olorun miran leyin ninu orisa awon eniyan ti o ti yi eyin kaakiri you shall not go after other gods the gods of the people who are all around you e gbodo to olorun miran leyin you shall not go after other gods won pase re fun wa ni it is a commandment igba ti soro ba de le lomi ma n to olorun miran leyin when problem comes many run after other gods awa lo foribale ni waju ere now go and worship idol eh ani se bi ko gbu sa ti se laye o after all is for the battle to be won rara ko lati ri re no that should not be the case ko gbodo sele that should never happen to ba fe gbe igbe aye iwa mimo you want to live holy life ma sin olorun loju meje be serving god all the time ori keje ki n to danu duro bi a lo se ori keje mo fe ka lati ese kokanla de ikeedogun what to read from verse 11 to 15 yes lati ese kokanla de ikeedogun from verse 11 to 15 iwe de tolomi kana that same book of tolomi nitori na ki iwo ki o pa ofin ati ilana ati idajo mo ti mo pa lase fun o le oni lati ma se won therefore you should keep the commandments the statutes and the and the judgment which I command you today to observe them. Tabati ni ka ma sin. You say we should serve him. Then ogudo pa ofin mo. Therefore you must keep the commandment. Ese kejila. Verse 12. Yo sise nitori ti eyin feti te feti si idajo won yi ti esin pa won mo ti esin se won nje Oluwa Olorun re yo ma pa majemu ati aanu mo fun o ti o ti bura fun awon baba re then it shall come to pass because you listen to this judgment and keep and do them that the Lord your God will keep with you keep with you the covenant and the mercy which he has sworn to your father omo se fe o yo se bokun o yo se mu obisi ohun o se bokun omo inu re tori o ti ko ni lana olorun ati eso ile re ọkà rẹ àti ọtí wáìnì rẹ àti òróró rẹ ìbísí màálù rẹ àti àwọn ọmọ agbo àgùntàn rẹ
ni ile na ti o ti bura fun awon baba re lati fi fun o. And he will love you and bless you and multiply you. He will also bless the fruit of your womb and the fruit of your land, your grains and your new wine and your oil, the increase of your cattle and the offspring of your flock in the land of which he swore to your father to give you. Iwo je eni ibukun ju gbogbo eniyan lo ki yo se akọ tabi abo ninu yin ti yo yagan tabi ninu ohun osin yin. You shall be blessed above all peoples. There shall not be a male or female barren among you or among your livestock. Ezekiel 15. Mo like lopolopo. I like this verse 15 so much. Olua yo si gba arun gbogbo kuro lodo re ki yo si fi okan ninu arun buburu ejibiti ti iwo mo si olara sugbon ohun o fi won le ara gbogbo awon ti o korira re. And the Lord will take away from you all sickness and will afflict you with none of these terrible diseases of Egypt which you have known, but he will lay them on those who hate you. This is very good thing that we are looking for. What can make us to get all this? That is all what we need. Tabati shebe. Why we do this? Wo ileri to ni fun wa. Look at the promise he made for us. Why we serve him? Wo ileri to ni fun wa. Look at the promise he made for us. Eleyi ko wa dara. Is this not good? To ba lo wa ru eleyi wa. He said he didn't want to get this. Leyin to ti de ni igbala. After we should see. Ama so fun o pe o ti loyi. I'll tell you, you are not. Melinda se ko se ni kini laarin wa ti o ni wa ru eleyi. There's no one among God that will not say for this. A de ni ibukun. We shall be blessed. Anibukun. We have blessing. Abu adaju lori wa. Reputation already over us. Ani yaga. Will not be barren. Anybody to binu si wa. Yeah, that is angry with us. Oni ton daran. Person is in problem. Aisan to ye ko se wa. The sickness should have inflicted. Oni yan lo ma lo se. It will not be inflicted on that person. Arakunrin arabin. Brothers and sisters. O si ja ronu ara wa. Why can't you think about it? Kagba lati sin Olorun ni emi ajo. Accept to serve God in spirit and in truth. Ka lodi si ese padapata. Shun sin totally. Kagbe igbe aye wa mimo. Should live fully life. Kinu Olorun de ma dun si wa. And that God be happy with us. Kara ote ele tu wa. We will be comfortable. Ka le meni ton pe ni Olorun. You don't know he that is God. Ati agbara re. And his power. Ko ma kada bi awon eniyan ti oloye tan sin osa. Not just be like the grand seven idols. Ha? Ki ya to le wa. That should be different. Mu ipinu ye loni. Make this young today. Wa si re anu Olorun. You shall see the mercy of God. To ba gbe iru igbese be le. Kind of step. O ri oju ere Olorun. Shall find the favor of God. Ileri nla wo. Ileri dara wa fun o. Ileri wa fun o. Better friends for you. Ileri ti o fi han wi pe ni toto o nsin Olorun. Promise that show that truly you are serving God. Ileri ti o fi han pe ni toto omo Olorun ni o. Promise that show that truly you are a child of God. O la seto sile fun o. It have been planned for you. Loruko Jesu ipin re ni o si je lai lai. And it shall be your portion forever in Jesus name. Stand and let us pray. I want to close your eyes. Open your voice unto God. Baba. Father, help me. Let me do your will. Let me do it at the end of my journey on earth. Let it not be hard for me. All what I've heard, let this for me to follow you. Pray like this in Jesus' name. Olorun ti o da wa ise ti e duro. God that never stop his own work. So n boju to wa ni gbogbo igba to si n pa wa mo. Take care of all the time and is keeping us. Iwo na se si be gege. You also do like that to him. Boju to oro re. Take care of his work. Ka si dandan. Take it important. Fọwọ́ tó ní láàrin mu. Handle it with all seriousness. Kò sì rí èrè tí ó ti bẹ̀ jáde fún ọ. See the reward there for you. Kò rí nǹkan tó ti bẹ̀ gbà. See what you are going to get from them. Olorun ayeraye je ko ro mi lorun. Balasin God let it be simple. Ma jo ni mi lara. Don't let it be hard for me. Ife re ni mo fe se ni gbogbo ojo aye mi. Don't you do your will on the days of my life. Baba ran mi lowo. Father help me. Ran mi lowo ki le se. Help me to do it. Ni oruko Jesu lagbadura. In Jesus name we have prayed. Mo fe ko fele ikun adura yi. I want to add this to your prayer. Emi ti mu ki iwa Olorun ko sa fun ni.
emi ti mu keyin o konira ati se ife Olorun. The spirit that may want to hate in doing the will of God. Baba mo bere fun ina. Father, ask for fire. Ba mi fi na parun. Destroy it with fire. Yo di eru yo don itemola labi atelese mi. Let it come, let it come, trample under the soles of my feet. Oya gbadura bere.